di gan ni fun opo ojo ko Iyalaje woro eh o mo dupe lowo Olorun pe Olorun si ru aloku e ni gburu ki lo mu o super e daku ike be super se oro sori ri odaru somo en ta se oko mi ni to du ko di so si won na o mo ko so e gbo ko mi fun yin ni ami oko di se mi mo ko di so ko mi mo je nlo opa iwo omo yi ko si ta se fun ti mo ba so fun yin o si a o mu o mo pa yo Iyalaje woro o gbo ko Iyalaje woro wo wo di yo si a yi ba wo wo di wo wo sori bayi mi o ri jo mo ami omo gbo di mo so fun won yan kan na wo Iyalaje woro e lo wo Iyalaje woro Iyalaje woro loading mma eh something good is cooking lowo Iyalaje woro loju so loju so super ya ke awon eyan eyan ara le mo ki yin o e kaabo e ku rin so fun won pe ku won wash out fun Iyalaje woro e wash out fun Iyalaje woro Je kan wo potential je kan wo nto ni Je kan ri Je kan ri Je kan ri Sati ri Hold up Hey you can't wait to watch this Oje Next one. Oh yeah, mommy change. Oh yeah, yeah. Iyalaje woro loading. Ah, wash out. Watch out. Watch out. Iyalaje woro. Iyalaje finish. All right, let's Iyalaje gbogbo owo rodu o pase awon olosun alabi amo alabi Iyalaje to rowo re yin so ko pe alaja so ko pe alaja aware arowo re yin alaja opo aware super detective to yin alabi amo nko ti le bu gere lati ni ti mo awon olomo gere awon olomo gere a si le ju won lo nigo so leje Iyalaje ba nko disi so te to ti ba ni o ba je awon olomo gere leji Iyalaje Iyalaje Awon pankere suraje mo lewu ti u. Ida Saidi. Sari fasu la mi gire. Pelu awon olowo gere. Lodu awon olowo la. Awon olowo gere. Lodu awon bo. Gire. Ori olowo ade. Ja ja ka ya ita re. Eh wa gba mi ni ko mo se ite gire mi bi bo. Mo wo ni o su mo gbe. Wa la ya la de ti ko ni da. Awon ti gbe mi ni. O su mo gbe. Eyi se be. E ja gbe yi. Leto. E ko ti camera ire yi ti ni. Ibo lowa, ewo ya, ni sona wa da we. Ni ni mo gbe ya. Ewo, ewo. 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 Ewo, ewo.